ilẹ̀ ta kò wá sí kí àwọn àtẹnu káwọn kọlu àwọn tó bá dọjọ́ ọjà tó bá di ọjọ́ kan tẹ́fẹ́ aṣọ ṣẹlẹ̀ tẹ́fẹ́ afẹ́jọ́ sùn alájà níbo ló máa ń pọ̀ sí kẹ́tẹ̀ mọ́ kẹ́kẹ́ lọ́dọ̀ alájà. níbi tí ọlọ́run wá ọ̀rọ̀ ọlọ́run tóbi nítorí ọlọ́run tóbi dé gbọ́n mi sí omi ò tó sírí fíìmù àti alájì lájọ́ dájú bẹ́ẹ̀. Allahu Akbar kò sírí. ẹ lè béèrè lọ́wọ́ alájì kò sí bẹ́ẹ̀ torí ẹni tó bá ti ní tẹ́lọ́rùn tó bá ti láyọ̀ ọkàn òun gbogbo lónílé ayé. ayọ̀ ọkàn ti yín àbí. ayọ̀ ọkàn tèmi. òun náà sì ṣe ọ̀kánjúwà èèyàn tí ó jẹ́ tán. àmọ́ gbogbo ohun tọ́lọ́run bá ṣe fún ẹ̀dá láyé bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀. lẹ́yìn bá ṣe dáadáa. yóò bá dáadáa. ọjọ́ ìní ohun tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ ìní ó jẹ́ ẹ̀kọ́ fún yàn tó wá rò rè wá sọ̀rọ̀. ẹ sà tẹ́ bá rántí màmá yìí kí làwọn kan tí wọn wá sọ́kàn yín. ṣé lè màmá ohun tí màá rántí kò ju pé kí n pè wọ́n wọ́n dẹ̀ ṣàdúrà fún mi. ẹ máa mí ìṣàdúrà wọn. àti mo sọ pé màmá máa ń ṣe bí ẹ pàwọn làwọn bí àwọn especially èmi o wọ́n máa ń ṣe bí ẹ pàwọn làwọn bí mi nù bí wọ́n bá ti gbogbo padà ọkọ mi lóde kíníkà máa ní wọ́n wá sí wọ́n tọ́jú ọmọ ọlọ́mọ mo ń sọ fún yẹn wọ́n tọ́jú ọmọ ọlọ́mọ kò sí pọ́rọ̀ pé báyà bí pàtó bá ọ̀sẹ̀ bí ẹ bá ṣe ohun tí ò dá yẹn sọ. ìgbà tí wọn ò ní pòyàn. ìgbà tí wọn ò lè múyàn sí so ohun tó ṣe èmi ń sọ so èmi àti màmá gan kò sí kí ló fẹ́ fà. àbí nígbà tẹ́yà tọ́mọ ò dá. tọ́mọ ẹjọ́ ń ṣiṣẹ́ ṣé ìgbà tí ìrìn ọmọ fín báwo ni wọ́n máa rí ìyá fín so àjọ ń mọ wàrà tẹ́yà bá ti mọ̀ wàrà èèyàn kò lè síjà. last moment wọn. abánigbé má mọ̀ wà ẹni ọ̀tá èèyàn ni aláàjì mọ̀ wà ní ìwé náà mọ̀ wà láàjì. jẹ́ láǹfààní láti bá wọn sọ̀rọ̀ kó tó di pé ọlọ́jọ́ dé bí láàrin ọjọ́ mélòó kan tó kù alájà kó. ọjọ́ ilẹ̀ ta díẹ̀. tẹ́tí sọ̀rọ̀ gbé. ìyàgbé mi náà ní díẹ̀ so tó kọ́ àṣẹ ni so ọlọ́run sáà fún wa ní okun àti agbára ọlọ́run má fi ṣan ara wa kó má fi pè wá mọ́lẹ̀ ọlọ́run má fà ìsàn ṣe wá orí gbogbo tó dájú ilé ayé ọlọ́run má ti gbéyàn lékè ọ̀tá kí ẹ máa dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run gbogbo ohun tó dáa jù láyé tí ẹ gbọ́dọ̀ máa ṣe ọpẹ́ ni ọpẹ́ ó gbọ́dọ̀ pọ̀ ju béèrè wa lọ torí dídúró wa tá a dúró lè ní mímọ̀ ṣe wa kọ́ ọ̀pọ̀ jù olóṣèlú ọ̀tí ẹ̀ ti fà mọ́ àfihàn wọn fún gbogbo ọlọ́run gbà ní àwa náà kọ́ consolida nìkan àwa kọ́ ọlọ́run ni lẹ́yìn ọlọ́run àtúfọ́ ọlọ́run lẹ́yìn ọlọ́run àtúfọ́ ọlọ́run lẹ́yìn ọlọ́run ọlọ́run ni. kí ló tẹ̀ fa consolida tán pè yín yẹn. consolida Sarafa kí ló fà á. àpò Sarafa lórúkọ yín consolida kí ló fa consolida. consolidation. bóyá wọ ìsọwọ́ ẹ̀yin lè máa consolidate orin tó bá kọ. gbogbo ẹ̀ àjọ wọnú ara wa tí n bá sọ̀rọ̀ àwọn ti gbọ́ níbi táwọn náà bá tún fẹ́ èmi náà bá tún alájẹ ìdílé àjọ ń so àwọn ní àwọn onígbà wo àwọn bá gbà wọn gbọ́n àwọn àtẹ àwọn àyà ní gbogbo ẹ̀ ọlọ́run ní jẹ́ ká jọra wa lójú ìlú tẹ̀lé tó bá ti jọra ẹ̀ lójú ọjọ́ nǹkan ti tán àmọ́ ọlọ́run ní jẹ́ kú sọ́nà bí èéfín agbára ọlọ́run àmọ́ ṣàgbára dọ̀tún gbogbo òkè ìṣòro tó lè dìde sí wa ọlọ́run àgbé àborí ìṣòro ọlọ́run àgbé wa lékè àwọn ọ̀tá ẹni tá a ṣẹ̀ tí ò ní dáríjọ ọlọ́run ní jẹ́ ká ṣiṣẹ́ ọlọ́run àwọn ọlọ́run